bien. Allez, je m'en fais la parole. Je suis en train de faire une musique. Je suis en train de faire une musique. Daddy, thank you so much. Mo Penny Fun, thank you so much. God bless you. Abayo ni dagbaya. Abaya tale. O muyin ba se npo lati kekere ko ni kan. Eyin le ma so wi pe e fe kan yin. Mo le kere o daddy. Amo adura yi wa lati yin. Tori pe be se wa e fe awon kura o mi. E kan mi le. E gbowo amo wo te gba o instrument. Ko sowo te ma gba lowo awon eyin. Ko sowo te ma gba dapo. Wọ́n máa bá mi náà wọn lówó bí mo ṣe ń sọ ẹ̀. Uncle David, ọkọ mi, ò ń ṣòwò tẹ́lá gbà lọ́wọ́ àwọn èèyàn. Àmọ́ ẹ ṣe gan, ohun yóò ní kan, ẹ ló ṣubú dànù. Tẹ́ máa fi dàgbà, tẹ́ máa fi gbogbo, lágbára lọ́wọ́lọ́wọ́ gbogbo àwọn ọmọ, ọmọ tẹ́ bí nínú àtàwọn ọmọ tó ń ba yín ṣiṣẹ́ ẹ̀ ní gbé kankan sí. Ṣé rí gbogbo instrument yìí táwọn ayé bá ń gbọ́, wọ́n máa gbọ́. Nǹkan tó dùn ní ẹ ṣe bọ́dádì ẹ̀yìn dàgbà mi ìbànújẹ́ ò lè gbé báyìí ẹ̀yìn báláyé fọwọ́ tì í àní sunkún lèyí lo ẹ ṣe gan ni dádì ẹ ṣe gan ni I love you so much thank you and to all the band members ẹ ṣe gan ni o ẹ ṣe gan ni ẹ ṣe ẹgbà mi náà wọn lórí dada ọkọ mi ò ṣe o let's go after party. Àwọn gospel artists máa wà ní after party. Àwọn tó máa ṣe ní bálàbàlà ṣáàdà pọ̀ àwọn oríṣiríṣi gospel artists mọ́ wa. Bẹ́ẹ̀ Dr. Kemi Olúwa.